ta fe lo won awon ko se nkan kan se awon to wa bi a ma mu won kini ni gbogbo word wa ni te ma wa ninu so to je pe ni se ti pe awon lo mi ti la patience ti pa elu mi elu ti la baye to ti so won di kini lo do elu mi ti la lo je o ko e so ko la o ko gba fun wa awon loko je a ma se fun won be na be awon agbalagba ye owo ti e da to ba ti le 65 years a ma se fun won be to je pe won o ni awon o se loan a n pe ni stipend ni a ma bi support won idi e die te pe every month a ta ko 65 years to ba gbele ba ta ko 65 years a ma identify won ma register to ba ti je ke members won a ma wole a de mo ma fun won ni nkan te pe die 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 to je pe at least e to wa pe ten ba ni mo to ma ni ba de mu wa pelu e te pe okan wa bale our support e ki olorun ki o gba fun wa PRP PRP Kokoro orire lekun ayo asifu gogo wa lekun siruko mi ni Honourable lati si Adija solo o ki ogo wa ni kale eyin daddy wa yi mommy wa yi abro mi eyin egbon mi a ki yin fun ogo akoko te fun wa lati le so ipo oro kan abi meji a kere ni wa je sugbon leyin agbara Olorun ah ni jore wa loju eyin le dada wa ma ba lagbara Olorun idibo to nbo ya ni so monu ah ni so emi ara wa ah ni so konu ah ni femi ara wa di lagbara Olorun nigbati orire ibo ibo wa de ti orire ilu iba de won ni femi oko wa shawati awon ta jiya ilu la ma joro ilu lagbara Olorun e se pupo egbe PRP ni egbe ti awa fi lole ni bi bayi leni o da mi loju pe akoko iru ere ni